Archbishop Benson Idahosa. Baba e kede ngba pe eyin Christiani eyin ni e ma woran pe onkon gaga bi le so oni pe onkon to ba le fi ra emi e pada ni ki o lo baba e so ngba pe bo ba je ti ibon ni e ma gbe lo sinu ijo to si je pe awon ijo ngba ye won gbo ohun ti baba yi so to si je pe gbogbo nkan o lo leto leto. Africa Content TV. Sheri on to lo lowo lorilede anu Olorun ni ka ma bere fun ki Olorun ku fi anu e pa gbogbo wa mo tori o ti koja oye eniyan o ti le je pe Bailey so pe nigbati opin aye bade oniruru isele ni a ma sele orilede adile sorilede ilu si ilu eleya meya oni o nsele lowo yi so pelu igbagbo mi emi ni igbagbo yi pe ti a ba kepe oluwa ko so nti o le se oni fun eniyan lo soro fun sugbon fun oluwa o gbogbo ni sise ti gbogbo a ba korajopo gege bi Christiani ni orilede yi wi pe a o fe ohun leyi bibeli so pe so ni eti mi pe gege bi e ti so ni eti mi lemi o se ti a ba korajopo gege bi Christiani ta orira gege bi pe emi ni Methodist emi la Anglican emi ni sele emi kerubu emi ni tiwa bi titeyin sugbon ta wa ni isokan tori pe ta ba wo inu iwe mimo a o ri pe boya ijo kan bayi ni Jesu so pe ohun pato ni ijo ti o wo ijoba Olorun Jesu gan ni ijo o ni ohun ti gbogbo a du ole lori ti a ba le kora jopo ti a gbe ohun soke ti a kepe Olorun o da mi loju pe Olorun yo seun gbogbo ni titu ati bi o ti ye ni pataki julo ti a ba wo bi odun melo kan seyin nigba ti rogbodiyan nsele ni oke ariwa ni orilede Nigeria yi ti awon onisumo mi bere si pa awon Christiani awon pe eleya meya to bere si sele to je pe Olorun lo iranse re ngba yen of blessed memory late Benson Idahosa Archbishop Benson Idahosa baba e kede ngba yen pe eyin Christiani eyin ni e ma woran pe onkon gaga bi le so oni pe onkon to ba le fi ra emi e pada ni ki o lo baba e so ngba pe bo ba je ti ibon ni e ma gbe lo sinu ijo to si je pe awon ijo ngba yen won gbo ohun ti baba yi so to si je pe gbogbo nkan o lo leto leto ogun to n lo lowo lowo yi ti Olorun ni bi emi se ri onkon ti a ba le fi ra emi wa pada lotito e je ka lu sugbon oro Olorun duro titi lai lai inu we so du ori ke dogun oni emi ni Olorun o so pe ologun ni ohun Oluwa so Olorun to je ologun yen o mogun lati ja o gbon sasa ju awa eniyan lo lai lu oko lai lu ada ha o ni o n gbe oro ga ju oruko lo ti a ba lu oro re o da mi loju pe a o bori ko si bi eniyan se le lagbara to lagbara ju Olorun lo ko si ogun to de bori Olorun ri tori arogun ma sa ni o gbe jakedu keruba onija o da mi loju pe ni orilede yi Kristi o di dandan lati fese mule bee ni o da mi loju pe gbogbo esin mesin eya meya yi yo wa si opin ni ojo kan ki Oluwa ko ran wa lowo gege bi ohun gbogbo ta mo pe owo Olorun lo ti wa a n sin Olorun lati le je ki aye ti wa ati ki orilede wa ko le dara ni ni temi ni emi se wo odigba ba gbe ibon baba gbe ada lati fi doju ija ko ohun to n bo lona mo gbagbo ninu oro Olorun tori bibeli so pe oro Olorun o ni ida oloju meji ni Olorun si so nu oro e pe o n gbe oro ohun ga ju oruko ohun lo mo gbagbo pe
ti a ba gba adura ti a ke pe Olorun ise o da mi loju pe bi eyan gbe oko bo gbe ada lati doju ja ko omo Olorun ti Olorun ba ngbenu re ni toto to si se fi Olorun Olorun o gbe nija mo ti ri bi to je pe awon ati digunjale awon ati lawi to ti fe lo doju ja ko iranse Olorun bi to tin ka oro Olorun ninu ile e to si je pe won ti ransack gbogbo awon yara ninu ile bi ti oluso agutan wa o ku yara ti enikan pelu ibon lowo iranse Olorun o ka oro Olorun ni ogajo je kan de wole won ni ko silekun pa won fi pa je lekun o ngbo de ma wo to di pe won pari o lo si ilekun e to wole mi wole to wole bayi a fi yoworo lo yaro lojiji pelu pe koni oye on to te n lo mo awon yo kuro pe boya o lo nkan ni won ba ro wole pelu oyin ja won lowo ibon ada I wole to wonu ile e bayi gbogbo na jo yaro tun o si ni oye n to n lo mo titi ile fi mo ti olopa wa ko gbon de ago olopa ton ti gbagbo ija won loye won wa si o da mi loju pe ti a ba gbadura dada ah ari kanuwe mo ibi to olodun to so fun omo israeli pe kan ma lo oko kan ma lo ada e ma yin mi o si fi ogun eyin ja awon ota israeli o da mi loju pe ta gan ba kepe olorun ni otito ati ni ododo a ja ija fun wa a o si bori loto ati ni ododo ologun ni o lo mo ogun e gege bi ti ete so pe ise isin e fun abo tori pe bi olorun ba pa yan mo eyan na gboro su ara re olorun so to mu o ko gede to lo fin gun ope se pe o n pe iku fun ra e ni abi en to pe fun olorun so to bo sori express to bere si gba bolu l'express ke ke lo n pe yen bo lo ba pa yan eyan na pa re mo to ba je pe lati reduce lati di akoko eyi ti a bi sise isin ni a o se tori pe ki abule wa lori awon omo ijo tori gbogbo ako ni igbagbo wa o kun rere ti igbagbo temi ba doju ami awon to n tele mi nko abi to n ti ajo n sise isin ninu ile oluwa abawon ti o je pe o se ede ti igbagbo o kun rere fun de eleyi a o di akoko yen ku ki ohun gbogbo ko le lo dede fun gba die ni tori mo mo pe ohun gbogbo o wa niwaju oluwa olorun gboju awe ni olo olorun lo si le se ohun gbogbo ti o si mu ohun gbogbo wa si dara dara mo ri kanu iwe Isaiah ori 60 ese ike 20 o ni a ki o gbo iwa ipamo ni ile re idaworo ati tabi iparun li a o ni agbagbe re sugbon iwa o pe odi re ni igbala ati enubode re ni iyin eyi ni pe laipe a ki o gbo iwa ipamo ni ile yi mo be ni ki o si idaworo mo ifoya tabi ipa ku yo si mo lorilede Nigeria Olorun to da city awon ti saaju yo da soro orilede eleya meya yo dopin elesin mesin yo dopin to ba se pe Christ se tan lati wa ko ayan fe ku lo ko kan emi ati nye ka ma se padanu ile ologo oruko Jesu Oluwa wa ohun ti mo ni fun wa ni pe ki a se suru ti a ba orilede Nigeria o kun fun orisirisi eya ati ede Nigeria si re ki se fun eya kan tabi esin kan niwon gba to je pe ta ba wo gbogbo agan dada ipinle wa iborisa ni orilede Africa je ta si je kan ninu orilede ni Africa nigba to awon lede oyinbo de ti won bere si fi esin Christianity ẹsìn mùsùlùmí náà fi yí wa padà kúrò nú ẹsìn àbáláyé yìí kò wá yẹ pé ká wá ríra bíi ọ̀tá sí ara wa
ti a ba wo ra wa gangan a ri pe ninu idile enikankan a ri aborisha a ri kristeni a ri muslimi kilo de ta fi mama ni a n para wa ohun to ye mi ni pe olorun ninu anu e yo gba akoso orilede yi awon to nja to n so pe eyan soro odi won tori e n pa eyan won se je ki olorun yen ko de ko ja funra e to ba no fe ja fun olorun to no fe ja fun esin to nche olorun ran wa pe e ja fun ohun lo mo bi o se ja fun ara re ni won gba ti a o le da eniyan ti a o le da ira to kereju ki lo ta ma para wa bibeli so pe ohun da ni aworan olorun da nu o da ni aworan ara re ohun to da ni aworan ara re o mo to le se fun awon to ba soro odi si ko Oluwa ko fi anu gba wa torilede ko ma di budo ogun ko fun wa ni isinmi lorilede ogun elesin mesin ogun eleya meya ogun o gbo temi o gbo ti e Oluwa ko fo pin si lorilede ki ijoba Kristi ko farahan.